ìdí tí mo ṣe kọ̀wé fi ẹgbẹ́ PDP sílẹ̀ — Atiku Abubakar. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan rí, Alhaji Atiku Abubakar, ti kọ̀wé pé òun kò ṣe ẹgbẹ́ òṣèlú People's Democratic Party mọ́. Nínú lẹ́tà tó kọ sí alága wọ́ọ̀dù rẹ̀ níjọba ìbílẹ̀ Jada ní ìpínlẹ̀ Adamawa lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún yìí ló ti ṣàlàyé pé onírúurú èdè-àìyedè tí kò ṣeé parí tó wà nínú ẹgbẹ́ náà báyìí ló mú kí òun kúrò. Atiku, ẹni tó ti díje fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀mejì lábẹ́ ẹgbẹ́ Ọlọ́ńbùrẹ́là, sọ síwájú pé ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà báyìí ló ń tako àfojúsùn àwọn tó dá a sílẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn adarí ẹgbẹ́ fún àǹfààní tí wọ́n fún òun láti ṣe igbákejì ààrẹ fún sáà méjì àti láti jẹ́ olùdíje fún ipò ààrẹ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó sì gbàdúrà pé kí Ọlọ́run wà pẹ̀lú ẹgbẹ́ náà.